jẹ́ ìwọ̀n bí. Ọmọ mi náà tún lòun kọ́ lórí. Ẹ káàsán ma. Ṣé dáadáa lẹ wà ma? Ọmọ olúwo ní mà. Ọmọ wo ló ju ọmọ máa tẹ́ni gbọ́ láwọn máa tẹ́ni gbọ́ rẹ̀. Ìwọ tí ò ní lẹ́kùn tí ò ní. Ìwọ ní ilé ọmọ olódò ọba o. Ìwọ ní ilé ọmọ olódò ọba o. Ìwọ ní lẹ́kùn ẹrú wẹ́wẹ́ lẹ fi délé. Ìwọ olódò ọba bí ń bá lẹ́lẹ́ bàbá rẹ̀ wọlé lóye ti dájọ́ ọmọ ọba tẹ́lúmẹ́lẹ́. Ìwọ tí ó bá sọ ní kọlà yóò máa fẹ́ràn ọmọ atẹ́nibọlá. Ọmọ atẹ́nibọlá ọmọ atẹ́nigore. Ìwọ tó rí jẹrẹ pèsè tí ẹni rẹ̀ ẹ wá tẹ̀ ẹ̀kọ́ níbi ọmọ alákẹ́kọ̀ọ́ tó jẹ́. Ìwọ nílé ọmọ olódò ọba o. Ìwọ nílé ọmọ olódò ọba o. Ìwọ onílẹ̀kùn ẹrú wẹ́wẹ́ ẹ̀sìn kéré. Ọ̀sà méjèèjì wo wọn ò ní jẹyán bẹ́ẹ̀ ni wọ́n kì í jẹ ẹ̀kọ́. Yá alẹ́ bá ti lẹ́. Ogun ni wọ́n ń tọrọ lọ́wọ́ ọba. Àgbẹ̀nìyàn ọmọ olóla àti sákẹ́kẹ́. Àgbẹ̀mọ olóla àti bàbá jà. Ọ̀pọ̀lọ́ ní gbowó là lọ́wọ́ ẹ̀yìn ọmọ ọba tó fèrè. Ọ̀pọ̀lọ́ tó bá gbowó là lọ́wọ́ ẹ̀yìn. Gbẹ̀gẹ̀dẹ̀ ló bí abẹ́wọ́ wọn. Olódò wọ̀bà ọmọ atẹnigbọlá. Dídẹ́rẹ́ ọmọ jẹ́ ìwọ̀n bí. Dídẹ́rẹ́ ọmọ jẹ́ ìwọ̀n bí. Ìwọ́n gbà lọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ́n olódò ọba. Ilé ọ̀rọ̀ olódò ọba ọmọ atẹ́nigbọlá ọmọ atẹ́nigbọrẹ́. Ọpẹ́ ìwọ nílé ọmọ ọba. Ìwọ nílé ọmọ olódò ọba. Ìwọ nílẹ̀kùn ẹrú ẹlẹ́fídélé. Ìwọ nílé ọmọ olódò ọba. Ìwọ nílé ọmọ olódò ọba. Ìwọ onílẹ̀kùn ẹrú wẹ́wẹ́ lẹ fi délé. Ẹ ṣé wà ó.